lẹ́yìn tí Ayoka ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀ tó ti yíṣọ tán. Abisu Akínrẹ̀mí ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀. Bàbá Otta Ológbòjò ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀. Ọba elect ti Ìjẹ́ Òdòdó High Chief Abújẹ̀lílì Òdòdó ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ o. Bákan náà Alhaji Lukman Elanke Akínrógun Ìjẹ́ Òdòdó gbogbo yín mo kí yín ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀. Mọ̀rúfù àwọn agbégijó láti ìlú Ìtìrẹ́ máa lo ògbóyin mọ́kí ọ̀nàrẹ́bù olóyè Kazeem ọmọ ìyá àjẹ́ olórí apènà ẹ rí i pé ẹsẹ̀ pélé ní. Kazeem ọmọ ìyá àjẹ́ olóńkí ọba elect ti Ìjẹ́ Òdòdó yìí ẹja fi orin díẹ̀ rárá. Ọba kọ́dà yóò bá ṣàdé òun. Oníṣàgá ni mi ò mọ̀ fọ̀sán ìrìnàjò gbogbo. Èmi ṣálọ̀ mo nígbó owó mo nígbó aláriwo. Ìgbóná tóró tí ìgbàdélẹ̀ yẹ ìjó yẹ mí. Ó ti yẹ mí ìran bàbá mi níyẹn. Ayoka ló gbé mi nílẹ̀ yàrá mi òye. Èmi náà rí ẹ̀ẹ̀mejì jáde. Mo lè rìn, mo lè yọ̀, mo lè rìn, mo lè ṣakọ. Èmi lè rìn, mo lè yọ̀, mo lè rìn, mo lè ṣakọ. Eléégún ni fádà mi, eléégún ni mọ́dà mi, eléégún lọmọ tí mo bí, eléégún láya tí mo fẹ́. Mo lè rìn, mo lè rìn, mo lè yọ̀, mo lè rìn, mo lè ṣakọ. Mo lè rìn, mo lè yọ̀, mo lè rìn, mo lè ṣakọ. Eléégún ni fádà mi, eléégún ni mọ́dà mi, eléégún láya tí mo fẹ́, eléégún lọ́mọ tí mo bí. Mo lè rìn, mo lè yọ̀. Ṣé gbọ́ olórin yìí? Olóhun lè rìn òun lè ṣakọ. Eléégún ni fádà òun, eléégún ni mọ́dà òun, eléégún láya tó ń fẹ́. Àyọ̀ká ìbílẹ̀ ló ti yọ yìí. Eré ti orí odó láàárọ̀ yìí kékeré lẹ rí, ẹ̀rí pẹlẹmbẹ wò lókè èdè nírọ̀lẹ́ yìí. Àyọ̀ká àtọmọ ẹ̀ náà ti pààrọ̀ aṣọ. Àwọn ló ti ń bọ̀ lójú agbo yìí. Kùtùkù ahùlé ní kódà gbọ̀gbọ́ aṣọ. Aṣọ yìí bẹ̀rẹ̀. Kazeem ọmọ ìyá àjẹ́
ó ti fún eégún lówó àpò. Aṣọ mi ni Àyọ̀ká pẹ̀lú ọmọ ẹ̀ wọ́n tún ti change sí báyìí. a ti dé òkè òde láti wéré ìtìrọ̀lẹ́ bó ṣe fẹ́ rí. ọmọ Àyọ̀ká ló kọ́ fẹ́ ṣeré. wọ́n lé ẹ̀sùn lẹ́yìn ẹ̀fà sẹ́yìn. Àyọ̀ká bọ́ gbangba ò ní kọ̀rọ̀, ọ̀rọ̀ kọ̀kọ̀ ní gbangba ló ń bọ̀, má bọ̀ ní gbangba. kè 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 Àyọ̀ká kékeré. tẹ́ bá wo eégún yìí dáadáa, ó kéré lójú, ó tóbi síkùn. ẹ rí i pé ọwọ́ tó fi ń yí aṣọ yìí àrà ọ̀tọ̀ ni. tó bá gbé a sọ, tó bá gbé a jù ú. ohun tí èèyàn bá mọ̀ ọ́ ṣe bí idán ló máa ń rí. ó ti wà nídìí aṣọ mi báyìí. yẹ́rí pé ó ti gbáṣọ mi sórí, ó ti di aṣọ méjì. ó yí méjèèjì papọ̀ ni. ṣé mo sọ fún yín pé eégún yìí ó kéré lójú, ó tóbi síkùn. bẹ́ẹ̀ láṣọ yíyí ń lọ lóníranran táàtẹ̀ fẹ́ lè mọ iye tó yí mọ́. wọ́n ló tó. má ṣeré ìtàn, Àyọ̀ká àgbà sì máa ṣeré. Àyọ̀ká àbílẹ̀ àgbà ló ti bọ́ sí ojú agbo báyìí lẹ́yìn tí Àyọ̀ká àbílẹ̀ kékeré ó ṣeré tán. eré bẹ̀rẹ̀ alárinrin. yàrí bó ṣe ń lọ. bòrò bòlá bòrò bòlá. Àyọ̀ká o, eégún má ṣe pọ̀ tó máa ṣeré. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀. eré ni Àyọ̀ká ìbílẹ̀, eré gidi ni. lẹ́ẹ̀fà sẹ́yìn mo sì ní àwọn àrà tí mo fẹ́ fi yí aṣọ lénìí. aṣọ ló ti ń dà sílẹ̀ yìí, àrà kan ló tún máa fi yí eléyìí. ẹ̀já jọ lajúlẹ̀ kárí. àròkìn tán nílé alára. Àyọ̀ká ló yẹ ká máa pè ní aláràǹbarà. àràǹbarà bàbá àrà. Àyọ̀ká eré yìí pọ̀. aṣọ mi ni Àyọ̀ká tún gbé yìí. aṣọ yìí pọ̀ jù. bí èrò ṣe pọ̀ tó, Àyọ̀ká ìbílẹ̀ ṣeré o. bí òjò tún ṣe rọ̀ tó, Àyọ̀ká ìbílẹ̀ ṣeré o. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀, ó ṣọdún yìí wàá ṣe tẹ̀mí tówó tọmọ. àìkú tó parí wà lọ́tọ̀ọ̀tọ̀,
àṣẹ. aṣọ yìí ṣì ń lọ o, aṣọ yìí ṣì ń lọ ní rẹpẹtẹ, ní ràbádì gan. Laribash Òkèlẹ́wà sẹ́ríkì tilé toko ìlú Ọ̀tà. Laribash àwọn náà wà ní òkè ilé wọn lọ́hùn tán ti ń wo eré Àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀. òkè èdè láwa yìí ó nílùú Ọ̀tà, níbi tí Àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀ tó ti ń ṣeré lọ́wọ́. èní ni ọjọ́ kejì ìtàdógún ni mo ṣe sọ lẹ́ẹ̀kan. Àyọ̀ká ló ti gbé aṣọ mi yìí, ó ti ń fà lọ dirodiro. ara mi ló tún fẹ́ dá ń bí. ó ti gbé yẹn lẹ̀ náà. ẹ bá wo aṣọ tó ń yí yìí, oríṣiríṣi nǹkan náà kọ sí tán tẹ̀ sí lára. Àyọ̀ká ìbílẹ̀ ó ti gbé gudu sórí báyìí. Ègbùrú tó gbé yìí òun ló ti yí. ẹ fún láyè ẹ jẹ́ kó ṣeré. ẹ̀sùn mẹ́yìn fáyọ̀ká, ẹ jẹ́ ká wo àrà tí ó tún fẹ́ dá. Àyọ̀ká ló di alábala yìí. Àyọ̀ká ìbílẹ̀ ó mà kú ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. alámìkanlẹ̀ ẹ kú ewu náà kì í pàwòdì, àwòdì ẹ kú ewu. Dayọ̀ ẹlẹ́kù ẹ kú ewu. Lisa Àbáràgọ̀ ti ìlú Ọ̀tà lára àwọn ọmọ Àyọ̀ká ìbílẹ̀ ni. ewu náà kì í pàwòdì. bákan náà àwọn ọmọọba títí dàda gbogbo yín ni mo kí ẹ kú ewu. ọba ti Ìléṣí ẹ kú ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. lẹ́yìn tí Àyọ̀ká ìbílẹ̀ di alábala tó lọ, jagunjagun ti Àyọ̀ká ìbílẹ̀ lẹ́ ń wò yìí. jagunjagun wọ̀lú ẹ fara balẹ̀, ẹ ti lọ látèṣí, èwo lẹ mú bọ̀. jagunjagun ló ń forí balẹ̀ wájú àwọn ìyá àgbọ̀jẹ̀ yìí. ó dìbò lọ yá mi, pàbólówó sí àjẹ́, pàbólówó sí àjẹ́. àwọn olùdó máa lù fún àwọn ológun nìyẹn, tàbí àwọn dán míì bíi ẹkùn. ológun yìí ní ẹjẹ́ ń fẹsẹ̀ rájò díẹ̀ kí n tó ṣírò.
wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe o. òṣèré ń bẹ̀ ó dìbò lọ yá mi. lẹ́yìn tí ológun tó ti ṣeré tiẹ̀ ẹkùn lẹ́ ń wò yìí. ó dẹ ẹkùn ó pẹran jẹ, ó dẹ ẹkùn ó pẹran jẹ. ẹkùn ti Àyọ̀ká ìbílẹ̀ òun lẹ́ ń wò yìí. alágẹmọ ti Àyọ̀ká ìbílẹ̀ ọ̀jẹ̀ àwọn ilẹ̀ ń wò yìí méjì ni. gbòtìgbòtì la máa gbọ́ nírú àkókò yìí. ṣe rí i pé alágẹmọ ló ń kásẹ̀ bó ṣe ń ṣeré ẹ̀rí alágẹmọ àbìjówìnì. ṣe rí alágẹmọ òun ló ti ń yí ẹni yìí. ara àwọn àrà tí alágẹmọ máa ń dá nìwọ̀nyẹn. lórúkọ aláṣẹ àti apàṣẹ iléeṣẹ́ wa Lutas Films and Record International, ilé òní lé wa ọ̀lọ́ nínà wá ẹ̀túnkù ojú lọ́nà fọ́nrán mi ire o.